Iwe Joshua Ori keji láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 24. Joshua ọmọ Núnì sì rán ọkùnrin méjì jáde láti Ṣittimu yọ lọ ṣe àmì wípé ẹ lọ wo ilẹ̀ náà àti Jẹ́ríkò. Wọ́n sì dé ilé panṣágà kan tí à ń pè ní Rahabu, wọ́n sì wọ̀ níbẹ̀. A sì sọ fún ọba Jẹ́ríkò pé kíyèsí, àwọn ọkùnrin kan nínú àwọn ọmọ Ísírẹ́lì dé ìhìn yìí ní alẹ́ yìí láti rin ilẹ̀ yìí wò. Ọba Jẹ́ríkò sì ránṣẹ́ sí Rahabu wípé mú àwọn ọkùnrin nì tí ó tọ̀ wá, tí ó wọ inú ilé rẹ̀ jáde wá, nítorí wọ́n wá láti rin gbogbo ilẹ̀ yìí wò. Obìnrin náà sì mú àwọn ọkùnrin méjì náà, ó sì fi wọ́n pamọ́. Ó sì wí báyìí pé àwọn ọkùnrin kan wá sọ́dọ̀ mi, ṣùgbọ́n èmi kò mọ ibi tí wọ́n ti wá. Ó sì ṣe ní àkókò àti ti ilẹ̀kùn ẹnubodè. Nígbà tí ilẹ̀ ṣú, àwọn ọkùnrin náà sì jáde lọ. Ibi tí àwọn ọkùnrin náà gbé lọ èmi kò mọ̀. Ẹ lépa wọn kánkán, nítorí ẹ̀yin ò bá wọn. Ṣùgbọ́n ó ti mú wọn gòkè àjà ilé, ó sì fi pòrópòró ọ̀gbọ̀ tí ó ti tòjọ sókè àjà bò wọ́n mọ́lẹ̀. Àwọn ọkùnrin náà lépa wọn ní ọ̀nà tí ó lọ dé ìwọdò Jọ́dánì. Bí àwọn tí ń lépa wọn sì ti ń jáde lọ, wọ́n ti ilẹ̀kùn ẹnubodè. Kí wọn kí ó tó dùbúlẹ̀, ó gòkè tọ̀ wọ́n lọ lókè àjà. Ó sì wí fún àwọn ọkùnrin náà pé èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín bá ní, àti pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí yín. Nítorí pé àwa ti gbọ́ bí Olúwa ti mú omi Òkun Pupa gbẹ níwájú yín nígbà tí ẹ̀yin jáde ní Íjíbítì, àti ohun tí ẹ̀yin ṣe sí àwọn ọba méjì ti àwọn Ámórì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, Síhónì àti Ógù, tí ẹ̀yin parun tútú. Lọ́gán bí àwa ti gbọ́ nǹkan wọ̀nyí, àyà wa já, bẹ́ẹ̀ ni kò sì sí agbára kan nínú ọkùnrin kan mọ́ nítorí yín, nítorí pé Olúwa Ọlọ́run yín, òun ni Ọlọ́run lókè ọ̀run àti nísàlẹ̀ ayé. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ yín, ẹ fi Olúwa búra fún mi bí mo ti ṣe yín lé oore. Ẹ̀yin ò ṣe oore pẹ̀lú fún ilé bàbá mi, ẹ̀yin ò sì fún mi ní àmì òtítọ́, àti pé ẹ̀yin ò pa bàbá mi mọ́ láàyè, àti ìyá mi, àti àwọn arákùnrin mi, àti àwọn arábìnrin mi, àti ohun gbogbo tí wọ́n ní, kí ẹ̀yin sì gba ẹ̀mí wa lọ́wọ́ ikú. Àwọn ọkùnrin náà dá lóhùn pé ẹ̀mí wa ni yóò dípò tiyín, bí ẹ̀yin kò bá fi ọ̀ràn wa yìí hàn. Yóò sì ṣe, nígbà tí Olúwa bá fún wa ní ilẹ̀ náà, àwa ò ṣe oore àti òtítọ́ fún ọ. Nígbà náà ni yóò fi okùn sọ wọ́n kalẹ̀ bí ojú fèrèsé, nítorí tí ilẹ̀ rẹ̀ wà lára odi ìlú, òun sì máa gbé orí odi náà. Ó sì wí fún wọn pé ẹ bọ́ sórí òkè, kí àwọn alépa kí ó má bàa lé yín, kí ẹ̀yin sì fara yín pamọ́ níbẹ̀ ní ijọ́ mẹ́ta títí àwọn alépa yóò fi padà. Lẹ́yìn náà ẹ máa bá ọ̀nà tiyín lọ. Àwọn ọkùnrin náà wí fún un pé ara wa ò dá ní ti ìbúra rẹ yìí tí ìwọ mú wa bú. Kíyèsí, nígbà tí àwa bá dé inú ilẹ̀ náà, ìwọ ó so okùn òwú òdodo yìí sí ojú fèrèsé tí ìwọ fi sọ̀ wá kalẹ̀. Ìwọ ó sì mú bàbá rẹ àti ìyá rẹ àti àwọn arákùnrin rẹ àti gbogbo ará ilé bàbá rẹ wá ilé sọ́dọ̀ rẹ. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá jáde láti inú ilẹ̀kùn ilé rẹ lọ sí òde, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lé orí ara rẹ̀, àwa ó sì wà lé àìjẹ̀bi. Àti ẹnikẹ́ni tí ó bá wà pẹ̀lú rẹ ní ilé, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lé orí wa bí ẹnikẹ́ni bá fọwọ́ kàn án. Bí ó bá sì sọ ọ̀ràn wa yìí, nígbà náà ni ara wa ó dá ní ti ìbúra rẹ tí ìwọ mú wa bú yìí. Ó sì wí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ ni kí ó rí. Ó sì rán wọn lọ, wọ́n sì lọ, ó sì so okùn òdòdó náà sí ojú fèrèsé. Wọ́n sì lọ, wọ́n sì dé orí òkè, wọ́n sì gbé ibẹ̀ níjọ́ mẹ́ta títí àwọn alépa fi padà. Àwọn alépa wá wọn ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n wọn kò rí wọn. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin méjì náà padà, wọ́n sì sọ̀kalẹ̀ lórí òkè, wọ́n sì kọjá, wọ́n sì tọ̀ Joshua ọmọ Núnì wá, wọ́n sì sọ ohun gbogbo tí ó bá wọn fún un. Wọ́n sì wí fún Joshua pé nítòótọ́ li Olúwa ti fi gbogbo ilẹ̀ náà lé wa lọ́wọ́, nítorí pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí wa.